Saamu orí ọgbọn. Mo yìn ọ́ Olúwa, nítorí pé o ti yọ mí jáde, o kò sì jẹ́ kí àwọn ọ̀tá mi ó yọ̀ mí. Olúwa, Ọlọ́run mi, mo ké pè ọ́, o sì wò mí sàn. Olúwa, o ti yọ mí kúrò nínú ìsà òkú, o sọ mí di ààyè láàrin àwọn tí wọ́n ti wọ inú kòtò. Ẹ kọ orin ìyìn sí Olúwa, ẹ̀yin olùfọkànsìn rẹ̀, kí ẹ sì fi ọpẹ́ fún orúkọ mímọ́ rẹ̀. Nítorí pé fún ìgbà díẹ̀ ni ìbínú rẹ̀, ṣùgbọ́n títí ayé ni ojú rere rẹ̀. Ènìyàn lè máa sọkún títí di alẹ́, ṣùgbọ́n ayọ̀ ń bọ̀ fún lówùúrọ̀. Nígbà tí ara rọ̀ mí, mo wí nínú ọkàn mi pé kò sí ohun tí ó lè mì mí láéláé. Nípa ojú rere rẹ Olúwa, ó ti fi ìdí mi múlẹ̀ bí òkè ńlá. Ṣùgbọ́n nígbà tí ó fi ojú pamọ́ fún mi, ìdààmú dé bá mi. Ìwọ ni mò ń ké pè Olúwa, ìwọ ni mò ń bẹ̀. Àǹfààní wo ló wà nínú pé kí n kú? Èrè wo ló wà nínú pé kí n wọ inú kòtò? Ṣé erùpẹ̀ lè yìn ọ́? Ṣé ó lè sọ nípa òdodo rẹ? Gbọ́ Olúwa, kí o sì ṣàánú mi. Olúwa ràn mí lọ́wọ́. Ó ti bá mi sọ ọ̀fọ̀ mi di ijó. Ó ti bọ́ aṣọ ọ̀fọ̀ kúrò lára mi. Ó sì ti dì mí ní àmùrè ayọ̀, kí ọkàn mi lè máa yìn ọ́ láì dákẹ́. Olúwa Ọlọ́run mi, n ó máa fi ọpẹ́ fún ọ títí láé.